yóò dàbí nǹkan fún ni. Ṣùgbọ́n tó bá fi òtítọ́ inú gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe sọ̀rọ̀, nítorí wípé wọ́n ní pẹ̀tẹ̀pẹ́tẹ̀ sá ní wá sí ẹni bá tábà kó lọ tún bẹ́ẹ̀ ṣe, ẹni bá tábà kó lọ tún bẹ́ẹ̀ ṣe, ẹni bá tábà kó lọ tún bẹ́ẹ̀ ṣe. Nínú ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí àwọn àfà ń sọ fún wa látàárọ̀, èmi ti mú tèmi, ẹni ti mú tìyín, oníkálukú ló mú tiẹ̀. Kò sẹ́dá kankan tó wà bíi tí ò ní ibi tó kù sí, Ọlọ́run kò jẹ́ kù sí ibi tó dáa. Ọjà wa yìí Ọlọ́run ó jẹ́ ó gbèrò sí. Mo máa ń kọrin kan, ìyàwó máa ń gbádùn. Aládélé ó yàbí iná ń jò bí ṣọjà ìyìnbọn. Aládélé ó yàbí iná ń jò bí ṣọjà ìyìnbọn. Àwa ló ṣùpá èkó kò sí ibi tá ò tán dé. Àwa ìta ò tán dé. Aládélé ó yàbí iná ń jò bí ṣọjà ìyìnbọn. Ó ń rí àlékò yìí, ibi tẹ ti máa rí, ibi tí wọ́n ti gbé ẹ̀sìn kalẹ̀ sínú ọjà. Èmi kọ́kọ́ gbà wípé àlàjé ni mi ò rí bò mi. Mùsùlùmí ó ṣe tiẹ̀, kírísítẹ̀nì náà á ṣe tiẹ̀. Báwo lẹ ṣe ní kó má tùbà, kó má túṣe fún wa, kó tún wa má tutù? Kábíwáṣe rábànà, ìjókòó kan làájòkó láàní jómi ọlọ́mọfẹ́lẹ́ ìṣàpẹ́wò. Ọlọ́mọfẹ́lẹ́ ìṣàjọmọ wa ní ọjà yìí. Ọlọ́jà máa rí bára wa sí. Ọmọ wa àbúrò ṣe ilé kan. Ẹjọ́ ṣe ẹni bá sọ ìmọ̀ràn ó lè bá gba àwọn ní ọjà yìí láti pé ọdún kọ́tẹ́ ìṣe lọ́dọ̀ tó dé. Ọlọ́run ní jẹ bàjẹ́ jẹ́nì kọ̀ọ̀kan wa náà dá. Ọba Nira FNA. Nìyáná sànátá akérátínà sànátá káyé wa máa bàjẹ́ kọ̀ọ̀rùn dùn jòyìn. Dùnìyáná asànátá akérátínà asànátá káyé wa máa bàjẹ́ kọ̀ọ̀rùn dùn jòyìn lọ. Ẹni mànìra o, ẹni mànìra. Ẹkún àwa àfà nínú lẹ́nì ìdùnnú tó bànújò ní gbẹ̀yìn ọlọ́pàá ló ṣe fún yín. Ẹkún àwa àfà nínú lẹ́nì ẹ̀rín tí ẹkún kò ní gbẹ̀yìn ọlọ́pàá ló gbàdúrà sọ́dọ̀ yín. Ẹkún àwa àfà nínú lẹ́nì arísìkí owó tí iṣẹ́ àti ohun òṣì òní gbẹ̀yìn rẹ̀ ọlọ́yìn bá mi darí ẹ̀ sọ́dọ̀ yín. Ẹ̀mí gúngùn àlàáfíà ti jẹ́ okùn ọ̀rọ̀ gangan. Ọlọ́run bá mi fi tó orí kiri kí ara yín. Bí iṣẹ́ ẹ̀jú kan lọ́pàá náà ti náà fi tẹ̀lé ara sẹ́nẹ́tà. Mo kí ṣé omi lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní àrímọ̀ lè lọ. Àwò tó ń padà fojú wẹ̀yìn. Òun náà ni Sheikh Abdulrasheed Ọládì. Èmi fi púpọ̀ kún lẹ́ni o. Ọládì kí ni mo pè é. Better one you are still going to do. Father, may your name be praised in Jesus' name. Magnified in the name of Jesus. I want to thank you for your mighty hand upon this market, upon our mother in this market, upon every participant in this market, upon everyone that served in this market. We appreciate you for your glory, for your manifestation, for your word, for everything you've been doing in their life. Be thou glorified in Jesus' name. Amen. Appreciation will come before you this afternoon to acknowledge you, to give all the glory unto you alone for all you've done and what you are still going to do. Father, we have spread all the glory to you alone in Jesus' name. Amen. We have come this afternoon to be acquainted with you. We pray, oh Lord, you will manifest yourself the more in this market in Jesus' name. Amen. You will glorify your name the more in this market in the mighty name of Jesus. Amen. Your finger will rest upon everyone in this market in Jesus' name. Amen. Your glory will radiate their lives in Jesus' name. Amen. I declare by the authority in the name of Jesus. The Bible says whatever that is bound on earth remain bound in heaven. Whatever we lose here remain loose in heaven. In the name of Jesus, I decree today that anything called loss is bound in this family, in this market in Jesus' name. Amen. There shall be no loss of life in Jesus' name. Amen. There shall be no loss of property in the name of Amen. Jesus. Your good will not lose anything in the name Amen. Of Jesus. The Almighty God will uphold you in Amen. Jesus' name. We sustain this market in the name of Jesus. Amen. This market will go higher in the name of Amen. Jesus.
glory of God will rest upon this market in Jesus' name. Father, we thank you. Thank you, Lord. We magnify you. We exalt you. All that we have asked today, you will do. DJ, we got only those who want you to adjust it. Hold on, only I give you a side to see it. She won bed, don't you see what I'm bed to show for you? Emma Paddy Walla, they market. But so bad to show any area. Show me. Okay, show me. Kill him. That's I in the area. Emma Dios, if I'm not in the Yoruba, Josu. Thank you.
Thank you.